أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيد الجليل الذي برز بسورة الجلال وطلع بسورة الكمال وظهر بسورة الجمال وفاز بنيل سهال من رب الجليل. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام عدد كل من برز وطلع وظهر بسورته ومن أوت عليه وعليها حق قدره ومقداره العظيم. هذه أدية مني إليك يا رسول الله الله عليه وسلم مفي أولون أبا توجا سيكي يو دارا بو باتي وفو إدا إدا تي أولون باوا دارا فون إما أودو ماني abi ti da keji ko si court kan to le fo olohun si afi ko ya gba kam fun olohun lori n to ba se aki oba na olohun yen mo wa fi ki annabi wa muhammad sallallahu alaihi wasallam awon yo yoba na muhammad sallallahu alaihi wasallam annabi to je pe sunna nu re o se ni tan bi yala ye da to le so pe ohun le se gbogbo e Allah o se won ba nti agbara re ba kanu sunna nabi ni sallallahu alaihi wasallam taba wu awon mo ya wa tibi won so pe awon ni sufi won ni e se ni sunna e se ki loruko e e wa wu san se sunna ni aba se sunna mo so fun yan kan ni jo ni mo ni ikora jo bayi pe an celebrate an nabi sallallahu alaihi wasallam muni ojo mo sunna na muhammad sallallahu alaihi wasallam muni oni kilo ye tori be muni an nabi ni la yu'minu ahadukum ata yuhibba li akhihi ata kunna ahabba ilayhi min walidihi wa waladihi wa nasi ajma'in an nabi ni o le je mu'mini ayafi ko ja si pe kini o ayafi ko ja si pe ife mi anna muhammad oju ti kini lo koju to omo ti obi lo ko si tun koju ti awon obi re lo ko waju gbogbo eyan pata lo ata emi ti egan fun re wa da kun gbogbo nti se wa zola ti won ko yi ti won a wo pe to ni nkan meji ti mo fe fi se mo fe fi celebrate anna muhammad sallallahu alaihi wasallam kini nkan to ntumo yen won fi try lati show pe emi na se kini o mo ni fe annab muhammad to ba ja si pa nabi lo so be pe ka ni fe ohun ona wo la fe fi show appreciation san nabi ta bi so pe to annabi o mo ni fe to ba so pe allahumma salli ala muhammad wa sallim olohun lo ti pa se pe ka se yun ame yi tolohun o pa e la se yen ba o lo se fe se yen ti wa fi show ta nabi ba wa laye yo sa ni ba se ta fi show annab muhammad annabi yen olohun mo sa ba shalikun ke ba wa shalikun ke fun gbogbo awon to ja won ti won je olori wa latori maulana sheikh ahmed tijani radiyallahu ta'ala baba wa maulana sheikh ibrahim an-niyas niyas radiyallahu ta'ala baba wa maulana sheikh hamza salman abari giduma baba wa sheikh abdul rahouf abari giduma gbogbo awon ti mo daruko yi gbogbo won ti nbe nwaju olohun olohun sa ba wa ke won amen awon ti won wa ku fun wa lere igbe aye ti won je touch light fun wa to ja si pe riri won emi wa bale pe to aye oni nira fun wa o bere latori baba wa sheikh suleiman faruk al miskin billah adam allah hayatahu awon yo ba mi wi dada adam allah hayatahu mi yo ba te le sadua fun baba iru emi yi eto ni fe mi ngba ti mo fe se mo lidin jo ni abi ngba ti baba wa khalifa ko njo ni oni to amadu gbogbo nto ba nfe patapata o sa mo amo ba mi nule pelu ogun olohun isi mo se nti ipa tolohun ba to ba kun mi imo se fun o nígbà tí mo lùdí wa fẹ́ fi múra akramọkànlá o pàtì ṣe lọ́dún tó kọjá a fẹ́ lo kí ló kọ ẹ òun ló wá ń dààmú ẹ ó ní àbá ó ní wọn bá dárúkọ kinní kan báyìí ó ní àṣírí ni kódà bí yan nìyẹn gbọdọ sọ pé akramọkànlá yìí ni mo ń délé báyìí kódà yìí tí ì ṣe pé mo ṣàlù alápò mo kàn fẹ́ ṣe lásán báyìí bẹ́ẹ̀ ni mo ti ń gba kọ́ọ̀lù ẹ pé irú bàbá bẹ́ẹ̀ èèyàn ó mọ ṣàdúrà pé kọ́lọ́ gbogbo àwọn àgbàlagbà ó bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa sheikh abdul rafi tó já sí pé orúkọ wọn súnmọ́
orúkọ bàbá mi Sheikh Abdul Rauf Olomosa Jari yin pe amen mo ti akoko tin kokoko pade won lodo afawa Yusuf kini lakobu ta mon pe afa na hal musharraf ben mo ti kokoko pade won Olomosa Jari yin pe o ewo ba to se yin laro kan mi fun gbogbo awa ta jodo bayi Olomosa wo la be Olomosa Jari yin pe gbogbo eyin agbalagba pata ni mo ki Sheikh wa Mortado o ye kinkin ju bayi lo Olomba nkin o ase huwa ballu Olomba nkin baba wa ti won aweri jaye mo fi Olorun kin gbogbo eyin agbalagba mo fi baba nkhadi mi mo fi ki Sheikh wa okun robirin salamu allah alaikum wa rahmatuhu ta'ala wa barakatuhu wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh inti so tin fi gbe mic ile na ni lori Sheikh wa Zola eleyi tan se yi inti mo fi we ni oro Olorun to so pe imalu fasayyara Allahu a'malakum a ri pe bawon agbalagba na tin se na ni ijo teyan ba wa bere teyan bere si ni sajo die die yo a fomo yo mo nira ba kan pe se kini yi se yo pada wa do didi a ri pe njo mo tan se mo lidi mo so waju baba wa Sheikh Suleiman mo so fun won pe akramakallahu nijo te akoko bere maulidi ore ti mo se lodun ilo pe 15th maulid mo wan so fun won pe ara pe 10th meji pere la gba njo na ta ba ti wa fe need nkan ta kun ololoku lowo ti e to n ba lohun lo da kun ololoku lowo ti e a wa bere si ni ngba to ya tun yawo a je gbese n to pa fe se maulidi an nabi e wa wo lo ni sin baba se maulidi yo to seku e wa wo bi ti olohun ni o dele ni se pe a tin dupe fo olohun ile ita nse yi mo mo pe albaraka baba wa oni kijipa olohun ba gbede bi ti ibi ta nfe amen mo fa se mo fa pe akesi kan to ra nda muhammed mo binu idi to fe ki nfe pa akesi yen ni pe e mo pe ta ba wo social media bi nkan se nlo bolonde se mi ni won ba temi mo ma mo le rerin amo mi like ere pupo idi to je nfe so eleyi nfe ke lomi gbo ko wa ko change e bakan o na ni wi pe awa ti a nbo temi na nbe nu afodo mo fe ko ja si pe oro nipa skit ka try lati reduce e tori pe idi ti mo fi so be ti ba bere si ni wo awon wa si lori social media mo wa ri pe o si ti mo le fi opolopo oro to nsele yi koja skit ta ba wo awon ti won tapo awon oni sufi en ti popo won mo to ba fe soro won mo uja to make sense wa e ti o ba ka alqurani yo ka alqurani ti o ba nti o fe so ohun bakan na ti o ba ka hadith annabi yo mu hadith ti o se ki loruko e but mo wa wo pe to man buyan pe elenu yanti e to daju na ni pe kini o kiyan pa enu ede so ta ba wa ni afẹ to ba pe wa lode afa soro ti e ki wa se pe ngba to ba ni o wa soro ti e afa to soro la koko hun bo ti bu skiti na npe yi hun e wa wo ikale maulidi annabi won so pe nta nse won se nkan ti hadith won se nkan ta nne muhammad se to ma wa so fun won pe bidia ni a si npe awon eyan won ba wa joko toba n ba joko lododun ikan nu awon eyan to n wa lododun ti won ba ri pe wiwa tawon ba to n wa en ti won gbo ko jo mo kini tumo n ta nse so agbodo mo je ki won mo kini nkan ta te wa n joko se ni aye yi so idakun to ra nabi mo kan wo pe kin fi pe awa ti a je bi temi yi ka fi pe wa si akesi Olorun to tin fa wa soke Olorun dakun mo ja wa le lai lai o albaraka awon eyan Olorun eleyi ta se ta tun wa sayi ile ni Olorun mo sa wola wiwa wa yi na Sheikh wa Abdul Latif Babangana to ja si pe won pa mo agbada yi wa be mi ni tori mo ti jade lo ni atana aso yi nikan ni mo wo jade so mo n bo laaro pe ki mo lo le ni won pe mi ni daji pe to Babangana dake o la wa fi lo si ibe mo pe to o da pa n bo mi bayi o e ba mu aso wa ki le ya bi bayi bismillah kul huwa Allah fun wa بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد
لم يلد ولم يولد ولم يكن له كفوا احد كما كما دا بي سلام سي النبي تو با تي جا سي بي يون لي تي مي في داسي مولدي تي او في انديكيت بي وي وا تيمي نا لاي يي امي نو وا سي سكيت بي مو وا سي مولدي النبي مو سي ني نكان كان تي مو في رانشي سان النبي تو بي كيني او ني او ني ما ذكرت في مجلس الا كنت حاضرا ذلك المجلس فزينوا مجالسكم بكثرة الصلاة عليا صلى الله عليه وسلم ابن يوبان محمدي صلى الله عليه وسلم اواني بون لو سو ني اوني او سو بي توسلوا بجاهي فإن جاهيا عند الله العظيم ان جاك النبي لا برو مدار كوجو تو با واري به غبو الا بابو اجا جو مو بارو النبي بي سلام عليك محمد سلام عليك محمد سلام عليك محمد سلام عليك محمد سيدنا رسول الله سلام عليك محمد يا مصطفى رسول الله سلام عليك محمد يا مجتبى رسول الله سلام عليك سيد الملائكة رسول الله سلام عليك محمد طه يا رسول الله سلام عليك محمد ياسين يا رسول الله سلام عليك محمد داهي يا رسول الله سلام عليك صاحب الوسيلة رسول الله سلام عليك امام المتاكين رسول الله سلام عليك محمد الدين رسول الله سلام عليك النبي رؤوف رحيم رسول الله سلام عليك النبي اللهم صل على محمد اللهم صل على محمد رسول الله رسول الله النبي حبيب الله النبي محمد النبي صلى الله عليه وسلم صلى الله عليه وسلم بابا الخليفة احمد تيجاني ادارجي دوما اللهم صل جاري وبه البركه النبي ني اودو الله ولا النبي لو بوكي بابا الشيخ ادم اغباي الله جاري يبه البركه النبي لو دو الله ابي اغبا البركه كو تو دي با ما لو سورو بابا وا اولودي اوني afe gba albarka lenu baba wa gba mulana ash-shaykh abdur rafi baba nrifua e ban pariwo shehu